pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó wá ṣàlàyé fún mi tèmi náà bá wa délé ó lọ́rọ̀ tí wọ́n sọ fún ọ tó yẹ pé ìyá rẹ̀ náà sì kì í lẹ́yìn kárí ọmọ mi ó lè padà sílé báyìí lẹ́gìn tó máa lọ. Ìlú Ayépé jẹ́ ìlú tó kún fún wàrà pẹ̀lú oyin àtọ̀hún mèremère. Ọ̀rẹ́ mẹ́ta kan bẹ nílùú Ayépé, bẹ́ẹ̀ ọ̀kan là bí ẹlẹ́wì odò. Kàyéfì ló jẹ́ fún àwọn méjèèjì tó kù. Wọ́n gbéra ńlẹ̀ wọ́n lọ bọ́rẹ̀ wọn láti ṣèwádìí pé bó ló ti ṣe gan-an torí pé ẹnu ọlọ́fà báyìí ni mọ̀tá ti dùn. Ẹjọ́ tú o. Ẹjọ́ tú ò ní wọ̀. Bóòní. Ojúmọ́ pé. Ìwọ la wá rí. Iye kan lábàáhùn kò ju 3 lọ. Ìjàpá, ìyèré àti yánníbo. Bó ló ṣe ṣe gan-an? Òun fọ̀ lẹ́fọ̀. Bẹ́ẹ̀ náà ló ń nà lẹ́nà. Ṣèbí wọ́n ní pé làhán ní báyìí ni bàtà ké ló tu fẹ́. Àyìnlá jẹ́ wàhálà yìí ọ. Ọmọ pé òjò ti ń pa igbó àwa mẹ́tẹ̀ẹ̀ta ọjọ́ ti pẹ́. Nínú ìwí àwa mọ̀ sáyìnlá ẹ̀rọ ní máa ń pè ọ́. Dá lóhùn. Ìwọ náà ló dá nǹkan ẹ̀. Ìwọ làmọ̀ náà bínú Ọ̀yọ́. Olówó pọ̀ kù ló ń pè ọ́ bóun ló ti ṣe àwọn mẹ́ta ìṣúná. Ṣé báwọn ará àbá náà wọ́n bá ń sọ̀sọ̀kúsọ̀ táwọn wí tó bá wọn lẹ́nu kiri tí wọ́n ń wí ìkúwì ṣó yẹ kẹ́yìn méjèèjì náà mọ̀ pẹ̀lú ọ̀bọ jáwúra. Ẹ wá gbọ́ o wọ́n lẹ́nu tó bá béèrè ọ̀rọ̀ nífẹ̀ẹ́ díẹ̀ gbọ́ màá wá jí oyè yín lénìí màá wá sọ díẹ̀ fún yín báyìí. Inú wọn dùn ayọ̀ wọn kún pé àwọn ń mọ àṣírí ọlà ọ̀rẹ́ àwọn torí pé ìràwé ìdájọ́lẹ̀ kó súnkè òní gangan làwọn mọ̀ di ọlà ọ̀rẹ́ àwọn. Àmọ́ ìgbàgbé ṣọ̀rẹ́ wọn pé ìrun àwùsá kan kì í finú ọra wọn o. Kété tí wọ́n ń lọ tó ń tèrò pé ọ̀dọ̀ bàbá tó ṣẹ́ṣú ọlà fún làwọn ń lọ ọ̀rẹ́ wọn sì dá wọn dúró. Ṣé ẹ rí igi àgbọn tí ń bẹ lókè òun làṣírí ọlọ òun àyànmọ́ òun ò rọ̀ mọ́ pé kóun ó máa mu ogbón tó bá ti ń jẹ mọ́ bí omi àgbọn. Ẹnu yà wọ́n wojú ara wọn wọ́n yín mú gbogbo ohun tó rẹ̀ wọ́n sọ bíi pé yàn yín àgbàdo sẹ́yìn ẹ̀gbá ni. Ọ̀rẹ́ wọn gbọ̀n rínú ó ní mo mọ̀ pé ọmọ adarí wọn ara wọn kò tọ́ ọ̀rọ̀. Àwọn ọ̀rẹ́ méjì wọ́n mú kan kéjì wọn gbogbo aláwo lọ àmọ́ àwọn ní. Àjàní. Ọ̀rẹ́ mi. Àjàní. Ọpẹ́ mi pa. Àjàní. Èwo ni. Wọ́n ní a ní sùúrù a sì ṣẹ́gun àgé. Kí ló lérò pa á ṣe sí? Kí ló fẹ́ ń ṣe sí? Èmi ló fẹ́ ń ṣe sí gangan pàtó. Ṣó mọ̀ pé ojúlàgbà yá àgbà kì í yánu. Ọ̀tọ̀ ni. Kí wọ́n lo lérò pa á ṣe sí? Ohun tá a ṣe sí wà. Akèrèǹgbè ni ó júwe bí àfòkùn sí làwọn àgbà ṣe ń pé. Ẹni eégún lé kó máa rọ́jú. Ẹni ayé báyé kó máa rọra. Aráyé burú òye ọ̀dájú. Ojúbánirè ọ̀rẹ́ òdenu. Ènìyàn lárí àwọn ẹni tó fẹ́ ni. Adarí urù ò ṣe é finú tán o. Ìgídá ẹyẹ fò lọ máa ráyé. Inú níbí ni ọkàn wa rere sẹ́. Èèyàn ò fẹ́ ní fọ̀rọ̀ àforí ẹni. Bí àparò lọ máa ráyé ń fẹ́. Ọ̀rọ̀ ń gbé ẹ nínú bí kò sọ. Ọ̀rọ̀ ń gbé ẹ níkùn bí kò wí. Ṣọ́ra òwe ni tó fẹ́ wí fún o. Torí tó bá lọ ò máa
pé kó má finú wénú, èmi ò sọ pé kó má fọ̀rọ̀ lọ̀rẹ́. Aláǹgbá ò máa fògiri wọlé o, ilé ló lanu ò tó fi wọlé. ẹni àní ó kí ni lẹ́yìn fẹ̀gún sọ́wọ́, ẹni àfọ̀rọ̀ lọ aláròká ni. ọmọ ọ̀dàmọ̀ kò ṣe é finú hàn, inú ẹ̀dá jìn aráyé burú. òrófó tó fi gbogbo ayé rẹ̀ rojọ́, àwòkọ́ náà fi tiẹ̀ fi kọrin. ayé kò tọ́ ló ṣàyè lóore, síbẹ̀síbẹ̀ ayé dẹ̀yẹ lóró.